àgbo agbára àgbo lọ́sùn fi ń wẹ̀ mọ́ rẹ̀ kí dókítà ó tó dé àbímọ má dáná lé Ọ̀ṣun lẹ̀ ń kówé mọ́. sẹ́lẹ̀rú àgbo agbára àgbo lọ́sùn fi ń wẹ̀ mọ́ rẹ̀ kí dókítà ó tó dé àbímọ má dáná lé Ọ̀ṣun là ń kówé mọ́. ẹ̀hún ṣolóṣogbo ẹ̀hún ṣolóṣogbo Òṣogbo òro kí ẹ̀hún ṣolóṣogbo ẹ̀hún ṣolóṣogbo ẹ̀hún ṣolóṣogbo Òṣogbo òro kí ẹ̀hún ṣolóṣogbo. Ọ̀ṣun Òṣogbo ni yóò pẹ́ ni tó bá ní òkú. Òrìṣà omi ni yóò pẹ́ ni tó bá ní òkú. Fátímà Ọ̀ṣun Òṣogbo ni yóò pẹ́ ni tó bá ní òkú. Òrìṣà omi ni yóò pẹ́ ni tó bá ní òkú. Àṣàbí Ọ̀ṣun Òṣogbo ni yóò pẹ́ ni tó bá ní òkú. Òrìṣà omi ni yóò pẹ́ ni tó bá ní òkú. Ìbà kọ́dáyé o Ọláyẹmí móríbà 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 lọ́dọ̀ rẹ̀ ọba dání wáyé. Kàngó kàngó lágogo ń rò dùgbẹ̀ dùgbẹ̀ lóhùn akèrègbè. Onílé yìí mo kágò kí n tó wọlé. Àròyé níṣẹ́ bàkà igbe kíké níṣẹ́ ẹyẹ lóko. Ọláyẹmí chanta mo tún ti dé bí mo ti ń dé. Ẹ dẹ́kun o bàbá Mukadam Lukman Isa Tomori Alhaja Sadiya Sherifat Isa Tomori ńkọ́ ṣe ń bẹ lálàáfíà ara torí ọlọ́jọ́ òde òní mo ṣe wá bí. Fatima Tolúwa láṣọ ọmọ Fọláwẹ́ Àṣàbí ọmọ Isa Tomori ọmọ ọlọ́jọ́ òde òní àwọn òbí rẹ̀ ló pè mí sórí aago wọn lọ́láyẹmí ayọ̀ ní àárọ̀ ọmọ òkìtì lẹ́pọ̀ ọmọ àmúgbá wọn owó wọ́n ní ń dákun báwọn kọ́ máa wọn dáadáa kó mọ́ ń gbọ́ sétí. Happy birthday to you o Fatima Àṣàbí ọdún ẹ ló pẹ́ lónìí alónìí ní sọjọ́ òbí rẹ̀ orí àjò pẹ́ láyé ó mọ̀mọ́ ń ṣe ní láyé tó wá wọn ò ní gbé ọgbìn béèrè ọmọ ọlọ́jọ́ òbí òní ọmọ àtàtà àmúyangàn ọmọ tó mọ́yányán ó wá járe lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan Òṣogbo òrò kí n lé àwọn bàbá rẹ̀ èèyàn tí ó rè bẹ́ẹ̀ kọ́ mọ́ ṣàfihàn ìjájọ́ mọ́ ń lọ lé orò kí ọmọ àsálà Òṣogbo òrò kí àsálà onílẹ̀ òbí Òṣogbo láàárọ̀ àrò dẹ́dẹ́ bí òkun ọmọ àrè òpẹta àrè pẹta àgbà wọ́n gbé gúnugún lé lọ́wọ́ Òṣogbo òrò kí gbó onílé ó tún gbà àjèjì Òṣogbo òrò kí ọmọ yèyé Ọ̀ṣun yèyé àtẹwọ́gbẹja àníyàn lábẹ́ẹ̀bẹ̀ ẹlẹ́yẹlé aró olóde ẹ̀gà ṣùṣù ní yàrá ewúrẹ́ àrọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede lẹ́sẹ̀ gbàgede níjà àgùntàn ọ̀rọ̀gún níjà lẹ́sẹ̀ yàrá àkùkọ gàgàrà tòrórí ọ̀pẹ̀rẹ̀ elétéńté níbẹ̀ ni wọ́n ti ń pa lára tantantan ògbójò obìnrin ti ń fọwọ́ gbọ́gbọ́rọ̀ yọmọ rẹ̀ lọ́fìn yèyé láròyé tó ti pò lódò nílé lóṣogbo yèyé ti mẹ́yìn akíkanjú ọdẹ tí mẹ́rin wá mọ̀ ní Òṣogbo òrò kí ọmọ lọ́fẹ̀ẹ́ àgbàfẹ́ ọmọ wa olúyèyé ọmọ ọbọ̀ ọkùn ọmọ odò kan tí wọ́n ń pè lọ́ṣun ọmọ àtẹnigbọ́ ọlá olódò òde ogun kan tí wọ́n jà lóró òkì ilé ń jọ sí obìnrin gbàjánà ó gbọ̀nà ọkùnrin ò gbọ́dọ̀ ọkọjá ń bẹ òpó gbẹ̀gìrì lọ́ṣun fi ń ṣẹ́gun Fúlàní ogun kó gbogbo wọn já mi kó gbẹ́kẹ̀ lọ́ṣun òrò kí tí ń bẹ́jà ńlá sọ̀rọ̀ Àṣàbí máa gbọ́ bí mo ṣe ń perí àwọn bàbá rẹ̀ ó yá máa gbọ́ ọmọ Òṣogbo àtùpà mẹ́rìndínlógún tí ń bẹ lóró kí ilé tó bá tàn fọ́ba àtàn fúnrúnmọ́lẹ̀ àtàn fèèyàn òrò kí ọmọ Olúyèyé ọmọ Òbò Òkun ẹ̀yin ọmọ tì mí àgbàlẹ̀ Ọ̀ṣun Òṣogbo pẹ̀lẹ́ ọlọ́mọ yọyọ mo ní kí ni wọ́n jẹ̀sùn lóró kí ilé o èsúrú bàǹbà ni wọ́n jẹ̀sùn lóró kí ilé
Ọ̀ṣun ló torí iyùn tí wọ́n ro gígùn wálé ayé. Yèyé ẹ̀yin ló torí idẹ wẹ́wẹ́ o, torí idẹ wẹ́wẹ́ ló fi bá wọn sọwọ́ gbọ̀gbọ̀rọ̀. Idẹ wẹ́wẹ́wẹ́ idẹ lọ́wọ́ yèyé ẹ̀yin nílé Tẹ́nígbọlá ọmọ Agúnyànjẹ nípòrò ọmọ olódòdẹ. Kí ni tí ń bẹ lóṣogbo òròkì tí fi ń wù ní jọjọ? Aró ń bẹ ọmọ aró ṣú dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ bí òkun. Owó ń bẹ lóṣogbo fi ń wù ní. Ayọ̀ ìfọ̀kànbalẹ̀ ń bẹ lóṣogbo fi ń wù ní. Àtaọjà ń bẹ lóṣogbo fi ń wù ní. Ó yá máa gbọ́ ẹ̀rí Ọ̀ṣun wa ń bẹ lóṣogbo ní fi ń wù tẹrú tọmọ lọ. Òṣogbo òròkè ọmọ àṣálà. Àṣàbí ò ti sọdún èyí náà o. Lágbà Ọlọ́run Elédùmarè ọba kò ní jáse mọ́. Wàá gbó wàá tán wàá fọwọ́ páwú wàá fèrègì ìjòbì bí ti ń dùn yọ Ọlọ́run oníjó tán láíláí. Yóò mọ̀ dùn yùngbà níbi òyìn. Ọdọọdún ní irú láńsọ ológúnlógún o. Ọdọọdún ní ìrókò wúso lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdọọdún ló mọ ọbẹ̀ ní bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ ní bẹ̀nàwó. Happy birthday to you o Fọláwé Àṣàbí. Happy birthday to you o. Fátímà Ọ̀ṣun Òṣogbo ni ó pẹ́ ní tó bá ní òkú o. Òrìṣà omi ni ó pẹ́ ní tó bá ní òkú. Àṣàbí Ọ̀ṣun Òṣogbo ni ó pẹ́ ní tó bá ní òkú o. Òrìṣà omi